A single message for a global community, connecting the Yoruba heart to the soul of Islam. Ìtọ́jọ́rọ̀ yẹn ni láti orúkú ìwọ sujud àwọn ẹrùkú àwọn afẹ́ríkẹlẹ̀ bẹ́ẹ̀ wọ́n àtúndì ìtẹ̀kìlẹ̀ láti lè rà àwọn ẹ̀sìn pẹ̀lú káṣí Allahu Akbar wọn mọ̀ fún tájá máa tún lè tẹ̀sílẹ̀ ìbí a sì máa padà pé ó sálámà ó lè wọ irú gíra. Islam dá púpọ̀ jọba ìbádàlá èyí olùsí ọlọ́run irun tá wí ọ̀ràn yẹn ni máa dọ́ tí nǹkan kò bí ó lè fi nǹkan kan tó fi wọ́pọ̀ rò sí nígbà tá a wà nínú bí ẹja sanwó fún àwọn àfáà tó bá wà kírun irọ́ ọba àgbówó ju gbogbo ṣẹ̀kẹ̀rẹ̀ ayé lọ wọ́n mọ́ kírun tí ẹni ìbádàlá èyí olùsí ọlọ́run àfáà mímì òlì làwà àbí tá a bá dé àtúgbọ̀n ọ̀bá ìtò lẹ́yìn máa kírun àjọ máa fẹ́ gbẹ́kẹ̀gbẹ́ ó kọ́ pàápàá ọmọ ẹ̀wọ̀n sọ́mọ̀ wọ́n ló lè gíní wọ́n sàlù aláwọ̀ kírun ni ìkẹ́kọ̀ọ́ òdì àwẹ̀ ní sí bàbá yìí ti darúgbó kò lè gbàgbé náà àbí yóò mọ̀ fáwọn èèyàn ló jẹ tí ó yàtọ̀ bó ti gbóhùn náà ní ọmọ kì ẹ̀yìn ní orúkú mọ́ ọmọ kì lé ní jòkó kò tẹ̀ ní ìkílé ní jòkó ibi tó dùgbúlẹ̀ sí òun náà ọmọ ẹ̀dà ní ẹ̀kọ́ òun ti sàlù àlá òun ti ké fátíà ara rẹ̀ ò lè dìde mọ́ ni àwọn kò gbóhùn lẹ́nu rẹ̀ kọ́ ọmọ ké fátíà náà bẹ́ẹ̀ kọ́ àbẹ́yẹn déjú ogun ẹgbẹ́ láyé tí mẹ́ta Allahu Akbar ẹwọ bí ti dágbà tó ogun ìwọ́n jà tó fi ìrún rárí ogun wọn lọ ń jà tó fi ìrún rárí tó fi ìrún rárí mọ́ Ànábì jagun lójú ogun tó yẹ kú báyìí tẹ́tẹ̀ ń sàn lọ àsìkò orún wá dé Ànábì ní dáwà yìí sí mẹ́ta ẹ̀yìn kan máa jagun lọ ẹ̀yìn kan máa kírun lọ ẹ̀yìn kan máa tún àwọn tí ń kírun ẹwọ bí ti dágbà tó nínú ogun ni wọ́n wà wọ́n ta lúdò lọ́wọ́ wọ́n tó ń gbó bọ́ọ̀lù wọ́n ta jàre lọ́wọ́ òun ṣeré ọkàjòkó tẹ̀ ṣe fàájì àwọn àgbájọ ha sàmúyẹ ọmọ ìkìyàmọ̀ ti as-salat àkọ́kọ́ tọ́lọ́wọ́ kọ́kọ́ sì ṣírò fún wa lóòjá ìkìyàmọ̀ irun ní o aqimis salata fi awqatiha ẹkẹ́mi lásìkò rẹ̀ ọ lásìkò òfin ní àṣìṣe láàmú yàtọ̀ ìgbà tó máa fi bí tó tírì ní sí ẹ̀ nígbà ó tó bẹ̀ nígbà ọ̀rùn gbogbo omi kìíní máa àwọn afẹ́ rẹ̀ àwọn àdìrò wa máa ń lọ díẹ̀ lábàgbẹ́ká tó kírun àbí àbá ẹ̀mọ́ wù ìjọsìn ní ìwọ̀n ni wá ní 8 to 10 tó bá lè wá ní 8 to 10 wá ní 10 to 12 wọ́n dẹ̀ máa ráwọ̀ èèyàn mú ní 10 to 12 lè mí lọ tó ráwọ̀ ní kírẹ́tọ̀ tó wẹ́ kírẹ́tì táìmù àmọ́ náà ló kírẹ́tì táìmù fún wa ó ní inna salata kanat ala al-mu'minina kitaban mawquta èmi ni mo kírẹ́tì táìmù fún yí ọlọ́wọ́ bá ní kírẹ́tọ̀ ó ní àṣùbà inda tulu'i al-fajri min tulu'i al-fajri ila tulu'i ash-shams ọlásìkò alifájà ni yọ ó ti mọ gbọ́n káàkiri látàkù mẹ́rin àbọ̀ ni ládùúgbò wáyà yìí àwọn tó ti pètò látàkù mẹ́rin àbọ̀ ni yóò ní Allahumma salli ala Muhammadin wa sallim Allahumma salli ala Muhammadin wa sallim yóò wí ní ìṣẹ́jú márùn-ún wọ́n ti sùn orun tó sùn láti kí á mọ̀ tí ó sọ orun tó sùn nù sàárè tẹ́nìkan ò ní jí ọ wá sùn láyé má sùn òbí àṣùbà àbúrú spíkà yìí láti lè tó ló ìfàjì gbogbo ló sáwá tí ó ti mọ̀ gbọ́ tó wọ́n bá ti yọ òde lẹ́nìkan kó ká ṣùgbọ́n àmà àsìkò mú jọlọ àyílà kọ́ kíni táìmù tí àyílà ìdàsàwà ní ṣámṣì tó wọ́n bá ti yẹ látàrí òòrùn ní ṣe sẹ́ńtà ìrí rẹ mọ́ àyílà bẹ̀rẹ̀ ló ìdà ìlàkà nẹ̀fì lókà bí sí lùkú títí dìgbà tí bòójì rẹ bá fi rí gẹ́gẹ́ bí rẹ ojú oríṣìí bòójì rẹ wà wọlé tí ògìgì nǹkan bá ti ṣe déédéé nǹkan alásàdì ti wọlé kì í ṣaago alásàdì ọmọ wa bẹ tó gìgì rẹ bá ti ṣe déédéé rẹ bí aago mẹ́rin kọjá ìṣẹ́jú mẹ́ẹ̀ẹ́dógún nísìn òun alásàdì ṣẹ̀ṣẹ̀ wọlé ní táìmù tá a wáyé gbogbo ẹtí kálásàdì lágo mẹ́rin alásàdì wọlé kọ́ jẹ́ gbèsè orúkọ ọ̀sán alásàdì ọmọ wa wà bẹ́ẹ̀ àtàgùrú bí ṣàmùsì òun wọ̀ pẹ́ alásàdì ti lọ
magiribi ti tó ìdàgbòrò bí ṣáàmùsì tóòrùn bá ti wọ̀ magiribi ti tó magiribi ní ọ̀wá lásìkò ní màdìgí fi níbi abá ti pé ẹkì ni àwọn àdẹ́bílẹ̀ àwọn Ṣàfi'í àjọ lásìkò àsìkò rẹ̀ kéré ní ẹfún ìṣẹ́jú mẹ́wàá ní Saudi ó fún ní ìṣẹ́jú mẹ́wàá ni tó bá ti pé magiribi ìṣẹ́jú mẹ́wàá ni ó tó sí kàmá àmọ́ lọ́dọ̀ wáyà yìí tá tẹ̀lé màdìgí ó ní bẹ́ẹ̀ bá ti pé ẹsẹ̀ kí ni ẹsẹ̀ kàmá gbádàlá ẹ̀yẹrú sí ọ̀rọ̀ àsìkò magiribi wà nù òórùn mọ̀ pẹ́ ìndà magiribu ṣàfákì pupa òòrùn tó bá ti wọlé ìṣá ìtìtò ìṣá yọ ọmọ wa wà ń ta àtà sólùsùn lélẹ̀ àákiri títí tá àlùfáàjà ló fi yọ ìṣá ìgbẹ́ta básìkò òórùn wa ti rínu ọlọ́wà ni kírun o kí ló dé kí ni ìrún ṣe fẹ́ ṣe fún yín àǹfààní wò ni òun làbá ṣe fún wa mi wá sí ó ní inna salata tanha anil fahsha'i wal munkar bí ẹ bá kírun dáadáa bí bá mutí ó tí ọmọ dínkù lára rẹ̀ torí pé wọ́n bá mutí láàárọ̀ káyìlá tó yóò ti dá ọwọ́ àpàdé mọ́sálásí pẹ̀lú àwọn ìwádìí wọn náà ló tún mutí ló tún jáde pọ̀tà ó tó tì ọ́ àdébìfin ní al-haya'u khayru kullu bí ẹ bá ti ní tìjú gbogbo rẹ lónìí àdébìfin ní fásitì àmà ṣí ìta ìdára tó ṣe yìí bọ́ọ̀ bá ti ní tìjú ojú ẹ̀ tiẹ̀ kàn sí tó bá wù ọ́ ìbádàlá ẹ̀yẹ rúṣì ọlọ́run irun tẹ́ni àdìfà àṣà ìwọ̀n ni mọ́ǹkà ìmọ̀ ẹ̀kọ́ fún ẹ̀kẹ́ ẹ̀mọ́ wù àbájẹ́ ni ìwọ̀n ni mọ́ǹkà àti wà tọ́kọ̀kọ́ ìwà tó kírun ní kí lọ́wọ́ ń darí sí wọn náà lọ́wọ́ kírun lọ́wọ́ kó bàtà mọ́sálásí ojú ọmọ tí inú rẹ̀ ó bàjẹ́ lọ́dún náà dẹ́bi kírun sọ fún wọn kí wọ́n kí torí bí ẹ̀bà àrùn lọ irun tó rí wọn bá ti ká ìlà ẹsẹ̀ tó bá sẹ̀ látà ìlà títí di àlàsáàrì tó bá ti ká àlàsáàrì yóò ti fọ́ ọmọ kí ẹ ti fún wa ní ọmọ ẹ̀dín sẹ̀ o ìbẹ́ ni ọ̀fọ̀ ọmọ ẹ̀jẹ̀ mọ̀ ẹ̀dín sẹ̀ ọ̀hún àwọn làmọ́mọ̀ ni òun ní ìsekeri ọmọ mi wà wọ́n máa yọ hásàm yá ọmọ ìkìyà àmọ́ ti sọ̀lá ìtọ́lọ́wọ́ kọ̀kọ́ sí tí ó sì rò rẹ̀ fún ayé ní o nínú ọba ti mọ́ ọlá àdìjẹ́nù lè mọ́ ọlá o ó wá tú ẹrù rẹ̀ wọ́n wá bá rùn bẹ́ẹ̀ onímọ̀ yóò kú olóòjá ní kìí àmọ́ o sàn pé kọ̀mpútà ti dé nísì yóò ti bẹ̀yìn tọ́ yẹ kó sí bẹ́ẹ̀ nírú wọ́n ti bẹ̀yìn irú tọ́ yẹ kó kí wọ́n bá tó jáde kìí àmọ́ ẹ bá ti dídìde wọ́n fẹ́ tú ẹrù rẹ̀ wọ́n ti bẹ̀yìn irú tọ́ yẹ kó kí lànà mi fi ní àwọn ìjìnà fìlà dáadáa àwọn ìwọ̀n ọ̀rọ̀ èèyàn tó kù díẹ̀ díẹ̀ nẹ́fìlà rẹ̀ wọ́n mọ̀ dí wọ́n fi dì mo nínú Ramadana tàbí mẹ́wàá ló kí 300 nínú lọ́dún kan nínú rẹ̀ bá ti ẹ̀gbọ́n bí ọ̀pọ̀ kò lè wó 300 lọ́dún kan ó ti rí jí káàtó kí àṣùbà ó kí lákàtí lè fájírì tọba yá ó kí sọ láti dùn wa káàtó ká ìlà níbi àwọn ìkíláka mẹ́rin mo bá tó ká ìlà àtàlákà mẹ́rin lókì kó tó ká lásán ìdáka mẹ́rin lókì wọ́n àkótó kí mẹ́gírìbì yóò kí láka méjì ọba tó kí mẹ́gírìbì sọ yóò tún kí láka méjì kátó wá ní ìṣá yìí tí yóò lópe yóò ọmọ ìjẹ nẹ́fìlà lónìí wọ́n náà máa kí bẹ́ẹ̀ ní aláya amúrúbẹ̀lẹ̀ adìrì wọlé ìsá ọlọ́pàá wa láṣẹ káṣe déédéé o déédéé ni ò sí Nàìjíríà ló fi dàrú ẹ̀wọ̀n bí ti ń dàrú sí ẹ̀wọ̀ ọ̀gá mi alájọ lè máa rùn fún ní nígbà tí bàbá àwọn láwọn ọlọ́mọ́ká 365 naira làwọn sanwó hajj àtàlọ́ àtàbọ̀ àtòwú tán fáwọn sáyé lè padà síbẹ̀ mọ́ 265 ló di 10 million déédéé ni ò sí ẹsẹ̀ déédéé ìwọ̀n wọ́n sì sí ni ìjọ́ tẹ́mi dádúgbò yìí ti kọ́ ilé yàrá méjì ti gbé ọ̀rá símẹ́ǹtì ní 680 ẹyọ kan kò pé 1000 símẹ́ǹtì ló ti dé ní 12,000 déédéé ni ò sí Nàìjíríà ìyẹ̀pẹ̀ tí wọ́n fi ń ṣe òsì mọ́ ni àbúkù látà fi ń ṣe ni wò rí mọ́ ní láyà amúrúbẹ̀lẹ̀ adìrìwọ̀ ní ìsà Ọlọ́run ní mo pa yín láti ẹ̀sìn déédéé ẹ̀sìn dáadáa bíjọba bá wúlò fún yín ẹ̀yin náà wúlò fúnra yín wọ́n yìí ta ìzòrò kúrúbà àwọn tí wọ́n súnmọ́ yín Ọlọ́run ní ẹ jẹ́ kí wọ́n bẹ́nẹ́fìtì lára yín jẹ́ lórí lára rẹ̀ Ọlọ́run ní yẹn ní àdìl fàṣà ìwà nùkà Ọlọ́run ní mo kọ̀ fún yẹn mọ́rù àbàjẹ́ mọ́ ìwà tó kankan yẹ ìsòkòlà alákùn tẹ̀sàkàrù Ọlọ́run ní sèwá sí fún yín ìdòwé bá gbọ́ ẹ̀já tẹ wọn kásádùá Allahumma rabbana atina fid dunya hasanatan fil akhirati hasanatan wa qina. If this message brought you value, help us reach more people. Subscribe, say message to communities láti gba ìmọ́lẹ̀ Islam tẹ̀lé Yorùbá.